Lateef. Oshie. Amon, mi ni fe ka soro igbon sogbo. Eh? Mo agree. Okay. And then mi ni fe ka ri ramu. Mi o le sun lete yan ti ku. Ma fun elowo ko fi gba po mi. Sugbo. Àwọn èèyàn máa bèrè questions lọ́wọ́ mi ní ọjọ́ ọlọ́pàá ló yẹ ká lọ. Lateef, nǹkan tó right la ṣe. Ẹni ìpọ̀jù gbọ́dọ̀ mọ̀. Ẹni ìpọ̀jù gbọ́dọ̀ mọ̀ ṣùgbọ́n à ń gẹ́gẹ́ bí mo ṣe sọ, à ní ríra mọ́, àǹdẹ́nà à ní sọ̀rọ̀ imú. Ṣùgbọ́n màá tún fún ẹ lówó, màá fún ẹ lówó. 15 million naira. Kò le tó, mo máa ṣe àwọn kan tó pọ̀.